ojumo batimo o dadani ko yela ojumo batimo o dadani kirise oye to la loni o ile asaka bisala ni mola. Maybe ni tori omo la la sa ke afisala ya pa mi dele alaga yawo ka kiri gbogba gbaye oninu re eyan yi eni apale afun ni mawo be abi amo nigba gbogbo eniyan la so mi o Yareni, Olori Reni, Eni Reni, Oni Ware, Afeni Fere, Oseni Tobeku Wale, Bispamu Tioni Reni Jade, Akande Yan Tolaru, Nol Wasile Aye, Bispamu Mwode Gagdo Dabi Re, Okwadu Okwori Re, Ase Isa Madu Adu Reni, Bispamu ho ni ba won kojuku iku adanu ni nba lo je aya fun o okan lo bale o ni de ni awati ase yi sa madu o adure o me pa lara se wa mo kesi amo nu ya pa gba omo ni pa ba to ku adu iran baba ti e lo ni kurani o ma fe ja fe jaje e pa lara sa ni le baba re to bi olomo Amo ni gbe yin o ma na Ko ba di joro wa ni kana mama wa ni le baba to bi olomo Ana to ba wa ni joro ade ni ebora ni Amo ni pa bata o pa dun Amo ni ki meta be ju ni o ni le baba to bi olomo Ikan so wa ikan so yun ni le baba re Le bi kan to ku ni salary baba so Amo lo bi ko wa wa ti ri wa o Moleyi ti o fe ni awo sinu gbo mere ko buruko lo mu fi je omo ni da ma je gi ma je yan omo kukuru lasan kukun gboro gboro ni won ko ki le awon baba re to bi olomo asaka ma gbo hun enu mi iwo lo ma kelu gbo karu o bara na ki won ma sakijo kijo e pa oni kurani o omo skewudu ke skewudu ke omo kewu paru ni won omo sadura gbore asaka o omo epe eleja tutu omo apeja fe jaje asaka mo ba ode pa laro nile baba to bi olomo nitori pe mo fe je sukusuku eja tori eyan to ba ba yin de pe nile baba to bi olomo sukusuku eja le ma n gbe fun won je eyan ti o ba ba yin de pe egun ku eja le ma n gbe fun ru won je nile baba to bi olomo Ome lewu wa yi wa yo asaka o Ijabu ni yo mere ni wa Oma durun ma de Ile oma durun ma supe jire je Oma ladi di ogogo mo ge yi ti fe ya wo re ye kin ti kin ti ni le baba to bi olomo Omo lowo se baye Omo lowo se baye ni o Iran baba yi ni na wo dola ko yin bo to de Oyinbo wa de lowo un wa po si jaburata ko to wa do wa eru ko to do wa mo Abisala omo jebo alare omo ere ni wa Bo wu jebo we ni re ni wini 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 Bo ba wu jebo we ni re ni wini wini Bo ba wu jebo fe ni re yoku eni re yoku so do agemo ni le baba to bi olomo Ijabu ni omo alare omo wu jale Ile omo banta omo alage omo mẹrin idilogun Alagbara de ure ni won ko ki le awon baba re to bi olomo Omo orisa je nla ki n dabi onile yi Omo osupa
ya loke won ni ogun to won la ni owa baba re ba to ko wa tun se ijabu ni o ma fi di pate mole asaka o kekere ijabu owo ni agbajebu owo ni otun jebu owo ni osi jebu owo ni kukuru jebu owo ni giga jebu owo ni asaka o gbogbo jebu ti momo ni won lowo lawa la ijabu ma patamole nla o omo mole a feleja asaka o ti sadre yi na o ni ranti adun eni ti banu je o ni mo ti o ni mo ya ibanu jo ni file re se bugbe okan re o bale lola baba mi ataye ro bi agogo asaka o ni mo sare omo asaka o ni dopo osan gangan ile sare o ni jona oke lo wa o ni jaba lola baba mi ataye ro bi agogo iwo ya modu igbale re leni asake iwo ya modu awole re leni be meri asa gbohun erin be mo sa santi olobe amo ka ke wile mi je mo pede fo ba to mujo mo pede fun joye won ni mo ti da parin oba amo ka ke wi odi jami ojo